Ah, pardon. Oseo. Okun Oseo. Ah, eleda mi Oseo. Ah, didi. Didi. Tori Olorun. Tori Olorun. O si fe kan leyin okan. To si mo pe eju meta na lo. O si mo ko mo se so fun baba re tan ni. Ah! Oseo. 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 Ha, ha, mi. Didi. Oseo. Oseo. Amo emi mo pe Olorun ju olo. Olorun ju olo. Osole. Osole. Compulsorily, God raria. Mandatorily, God raria. Oruko Jesu sebe. Baba mi ma sebe. Olorun ayo sebe. Jesu Christi olubalaria. Amen. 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 Oruko Jesu. E kare. Adura re yagba. Eju ni ti. E adori nobility. All right. Eyin mejeji. Mo fe ki yin ni lo. Mo fe ki e fe ran ara yin. Se emi gba mi bi iye ni. Ki e feran ara ni tori egbon na se bi aburo soro mi understand yi beye me ni weju be lo e la fi ara pa mo si be ni mo mi bo ni gbodo ja o ke me ba ran ara ni so mo mi bo e mo ja o ti pele ile mo se pa o si e ri won mu mi ri nitori olodumore e puro se ri won mo ki e mi wo especially yi ki o duro lowo e otun mi Bola won ni dudu ni all right ewo se e mo osupa ki e mi wo se e ti ri osupa bi ogo osupa yi se ri ki e so ni ki o fo bo be ni ogo ki e poruko bola han be ni olodumore so go re ami e sa mi e ni won mi te si psychologically atiri spiritually atiri bi oro re ti rire ni e de se oniyan binu oniyan binu re aforiso le ku ni se e gba mi bi iye ni irawo re ga bi osupa de bi ran ki o ku ki an je egbon re papa ni family ki an ba ri han ye jeun ni go la han ina mo ya gbadun jesus lo wi be iwe mi mo lo so e se mi all right iran ki o tun je creation family gan ki an ra ni gbogbo togetherness ni ki an ba ri han o ye se kini kan ohun ko olodumore lo se be e di gbodo binu re olodumore ni binu rin amen e gbo mi tori oyinbo soro o bi psychology si oyinbo yi tumaja is the creation of felony lati te ko se ni oro ti a oro de a pelu olorun olorun de ni oro na the piece of advice ki ma fun yin ni pe eyin mejeje ki e ku fun adura Sorrow, bello Mario.
Mo lori mo lorun mo tun ni fila. Ah, thank God. In that wise, emi na lori
nwo wo mbukun aburu re o bo kan yin o bo bin o si ti so jale o ti dugba jale bi momo ni je be wa wo awon mo aburo re boya ni o je pe bo da won ma pe o nwo to je baba ya won de jo ke mi gbo la yen o ton sa so fun mi pe mu o se gbe yawo pe gbo la yen lo ni ko ti ya pe bo si 100 odun lo ba to logun gbeyin na lo mo to se ti tori bo nde na ori aburo re abo ori uncle seri pe boya mo fe de na ori aburo mi abi won ko eje ka yo en kuro nbe e ko kola eni to ba ti ya mi o ki o ma se fe na eni to ba ti ni etu ko ma yin bon lo so ti en sugbon from my own end lati odo ti temi ni mo so o iru ayo la ma gbo ase o ko ma pe o ko ma pe ba se kini aworan tin so pe ma yin otun re yin oto she this time around won fi mi oko osupa se mo ka yin tan po se mo won bo wo mi ka kun bo e ka lu kun ba pe mo akole mo kole fun e ba lu kere forms mo ra mo to fun mi se gbo pe ko di ta me gbo mi na lowo be nu e so hun ah ah bo la hun Joseph Alala Alawon o ko le o se kini ma ko de tawon egbon e lo won ti e block tawon egbon e o de alagbemora look surely mo ti ma so fun e ti pe o awon agbalagba won ni eni to ba rowo he loju ada to ndunnu kina ni ko se won ni ko te pa mo se tori ki ibi ma pa nibe yin iwo sori gbogbo ọrọ ẹ tó máa ń dàbẹ ni pé owó tójú ẹ kọ ràn kankan owó tó ti ẹ lò wípé máyọ ní ń sọrọ ọmọkùnrin lọṣọra ẹ o ò rò pé gbogbo àtọkù àníláàkàyè ni. òótọ́ lọ ẹ̀gbọ́n ẹ bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ ni o. ẹ rà sọ ẹ jẹ kí ilẹ̀ bá ń pe àwọn màdàmú wa ẹ tẹ̀lé àbí bá ń bomi bọ̀sà. Honorable Romi Sinima. Báwo ni Mr. Samson? Ṣé kò sí wàhálà rárá? Bára ma. Ṣọ wọn ya. Adúpẹ́ ma. Ẹkùn. Eré orí ìtàgé ló yẹ kó lọ máa ti. Kò bó ṣe láti ẹ̀rú àti bóyá ìyàwó ọ̀gá ẹ̀ ní mínútù ọ̀tọ́. Ó lè burúkú. Ṣé àjẹ́ ká máa wọ yàrá lọ máa rán ọmọ yẹn lọ́jà sí? Ẹ wá jókòó inú tí mo bá wá lábára ju gbogbo tó tọ̀ lọ. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀nà orí gbogbo ọ̀rọ̀ wa àti bọ̀bọ́ yẹn ní ṣeréṣeré o. Ó dẹ̀ gbọ́, a wí fún ni kó tó dá ni, a gba ajá kádì ni. A wí fún ẹ títí ò gbọ́. Bàbá ẹ pé body division ìwọ náà bá fi. Jọ̀jọ̀jọ̀ má mú yẹn wá o. Mo ṣàṣe body division dọ́dọ̀ rẹ̀. Ó yẹ ni gbogbo kó dín wo àrókò yàtọ̀ ilé. Àti pé òun jẹ ló máa pa ẹ. Òótọ́ ló sọ, àjẹ yìí ká ló láyé, jẹ kí n jẹ ló máyè dùn. Wàhálà abẹ ni pé ọ̀nàrìbù ni kò wọkọ̀ tiẹ̀ síwájú ó lòun ò fẹ́ mọ́. You don't mean it. I don't mean it, ṣùgbọ́n ọ̀nàrìbù mí ni ẹ̀. Ó ní gbogbo property stone wí ni pẹ́ pátá ló máa gbà padà. À ń ṣe managing director company ọ̀nàrìbù kan ó ní ìyẹn ti dọ̀rùn àná. Ha! Mo jẹ́ ìgbésẹ̀. Ká ní pé lọ́ọ̀yà tó lọ sí Canada ká ló ti dé ni wọ́n á tuntun wí ìyẹn kọ. In 2 months time lọ́ọ̀yà yẹn dẹ̀ máa dé. Ó dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà yẹn kò fẹ́ rí mí ẹ̀ látàn. Kò gba tiẹ̀ rárá. Ẹ̀sìn rèé Samson. Ṣàánú mi má jẹ́ kí n ṣẹ̀sìn. Ràn mí lọ́wọ́. Ó ṣàmù pé gbogbo nǹkan tí mo bá ní iná oní pàṣẹ́ntéèjì tiẹ̀ ń bẹ̀. Ràn mí lọ́wọ́ kó jẹ́ kí n rẹ́tọ̀ọ́ mi gbà padà lọ́wọ́ chief.
aso mo pese ni ate rogba aja to gele titan to nfo be ba o fokanjua o fi ba gogo eje awa mi ton ni kemi lo ma wa solution mi nse computer now to ba fe ki wa ona ti gogo property ma fi pada agreement wa ma change second 50-50 Samson. Samson. O ti eru ba se jo wa wo fi ba se jo wa sile 50 E dari ji mi. E se mo pe mo de mo ri je ko mo ra lo. Mo le deji titi. Nse lo ko ti o lo. E wo. Se lo ma ni ri bi en to gbe su. A ni baba nla yin o to be lati le o. Pe baba yin o ti e le ba ndo obirin. E dari ji mi. Ise ari pe mo sa nbe njo toro ibi se le na ni. Yaju o fe be le Samson yan ti be mi lori oro yi mo ti so fun pe o ja mi nbe ko soro nbe ni imagine ni o soro nbe ka ko soro nbe na ni mo ti binu ko dala mo ti binu ko dala bo se ye eh lejo nda lai be na lo bo npa bi se ti mo gbe eh so wa ri yi to pe mo te ja mi ki lo ko ko re mi re so loro Awọn bẹrẹ rẹ yìí ní ẹjọ́ ọjọ́ lọ́rọ̀. Omi náà da. Onigun ni ma jẹwọ maro fun
se ile bi mi fa ro yin abagbole kan na lati wa tele to goya fun to lojo bi osuru mo ro be ya wiri emi ah se ile be kini to mu nde ola mu emi ni kini kan ba la abubu lo nko we si kini so le buruku yi abi wa la la wore so ni ti ba wa yi ni Ni ara o la fe je se bi ko ya ma wa ara ro ni ma wa e ma wo ni ma lan
se bayi o ti je mo wo bi ba o abi ba ti ni adajo kan na se lori bola so ti gbo bayi owo e wo e se ma ko pe ni e do bo kudi wo oluwa awon melo ni o mo gege bi ore kunrin oga re e mo se won oluwa ni e mo ni rejo awon daddy ti o so alaisin ni ata won ku de yi awon momo Oya, ma ba oro. Dale ojo toro isele. Nisin ni mo wa njo na. Tarede ni mo ba gbariwo. Mo se ni bota mo ba si ra won daddy ati. Awon kudeji. Ya ba si jo leri si ra won. Daddy ba si so ba kudeji pe kan bi madamu lorun le o. Awon kudeji ba ni meta la won oto be. Ba kudeji se binu lojo na lorun. Njo ti awon daddy si ma sala isire. Awon ati mommy ni an koko wa nu ile. Bi mommy se pe mi nu pe kin lo pe awon kudeji wa o. Bi mo se lonu ngba de sarede ni gbariwo a bi ko sa ibon ni jebe oluwa mi won wa mele to to yin bo laarin won o o yi olohun oba mi oye satira mo ni o fa mi ni o yin bon o a mi ni o yin bon o oluwa mi e wo se ri bi fingerprint mi se de ara abo emi o mo bo se lebe o mi o mo bon yin mi to me je be se wo mi ẹnu ọjọ́ mẹ́ta ni iléẹjọ́ ṣẹ̀ṣẹ̀ sí kọ́ mi bí wọ́n ṣe ń yìnbọn bẹ́ẹ̀ bí èèyàn gbé àràbà bó ṣe tóbi tó yẹn kán gbé síwájú mi báyìí kán ní kí n yìnbọn sí màá fèrè mi mọ̀ yín olúwa mi. My lord, at a closer range, ó rọrùn fún ènìyàn tí kò yìnbọn rí láti yìnbọn fún ènìyàn kó dẹ̀ bá ọgbẹ́ni dèjì ṣé ẹ lè ṣàlàyé fún iléẹjọ́ yìí. Ti e ba le yinbo lati beye si mi bere yen o mi bi efun mi lati da won no mo ni patent ise le ni ko ba mi ni je wa yo jina si mi mo ti so pe mi bere je mi mi e bere to fun mi lohun ni. Objection my lord. Oluwa mi ise lo dabi eni wi pe agbejoro eni keji mi o fe ma lo awon ibere imuni sina fun ẹlẹjọ mi olúwa mi. Ẹyà kọrin kó sàn yẹ wà ní ìfàǹtì dáadáa ó dẹ̀ lè tọ́ aṣọ ọ̀la láti bójú tó gbogbo ọ̀gá tó ń ṣẹlẹ̀. Gọ́ọ̀n lọ́ọ̀yà Súkà. Very good my lord. Ilé ẹjọ́ ẹ fẹ́ mọ̀ bóyá ẹ lè yìnbọn láti bẹ̀ yín síbí ìbàdàn kó bá mi. Ẹ wo tó bá jẹ́ láti bí sí ọ̀dọ̀ yín ọ̀ tí ń bá náwó síwájú o. Pẹ̀lú ìbọn o, àbá yín o. Very good my lord. Ìgbà tí mo wọnú yàrá yẹn láti ìfẹ̀sùgẹ̀sà, ìyàrá yẹn kò ju láti bí sí bí ìbàdàn. Ọ̀gbẹ́ni Samson, mo fẹ́ kí ẹ sọ fún ilé ẹjọ́ yìí, kí ni àǹfààní tí ẹ ní látàrí ikú ọ̀nàrẹ́bù Bádéjọ? Kò sí o. Ọ̀gbẹ́ni Dèjì, èrè wo tàbí àǹfààní wo ni ó lè jẹ́ tiyín látàrí ikú ọ̀nàrẹ́bù Bádéjọ? Èmi ò ní ṣe mọ̀lẹ́bí wọn kò sí bó ṣe máa pin tó máa kàn mí ní ìlérí èrè kankan bẹ́ẹ̀. Arábìnrin Yẹjú, kí ni èrè tí ẹ rò wípé ẹ lè rí lẹ́yìn tí ọ̀nàrẹ́bù Bádéjọ tí wọ́n ti kú tán? Kò sí èrè kankan tí mo lè rí. Kò sí àǹfààní kankan tí mo lè rí lórí ikú ọ̀nàrẹ́bù Bádéjọ. Gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n kọ ojú ọ̀kan mi ni ikú ọ̀nàrẹ́bù yẹn ṣe ni. Torí wípé ọ̀nàrẹ́bù ló ń tọ́jú mi. Do you gain or benefit anything financially, material wise or otherwise as a result of Honorable Badejo's death? What do you mean? Ǹjẹ́ ẹ ní èrè kankan tàbí ẹ̀tọ́ kankan nínú wíìlì wọn? Mi ò lè sọ nípa yẹn. Olúwa mi, mo rí wípé tí ilé ẹjọ́ yìí tí a bá ṣe ìwádìí nípa wíìlì olóògbé Honorable Badejo yóò jẹ́ ìgbésẹ̀ tí ó dára fún ilé ẹjọ́ yìí láti mọ òdodo tí ó wà nídìí ọ̀rọ̀ yìí. Well,
dandy in our little. I want a bath, baby would bring. I'm too so good in your show, too. I'm going to the bag of the loud, the baby. Half a cake, my son. Olivia, I can't get all shell again. I should not say. I pray for my son. Olorun ase gbogbo se yin patapata lori oro rogbodiyan ti egbon mi naa ni oran ti feju gan ti o ti se ko mo rara awa nilo owo die lati fi se awon eto kan kolon le ba yan ju gbogbo eyin baba naa le de bo te ni en to ba to ni gba la ma sa to oni mo se lo ba de jo ke lo wa ni kan wa yoju si yin fun oni ti n to feju o ipa ju de ri Tony bit of a mole. He saw dome. Whoa. Came soft monk, a new low way, jolly. Ah, oh, they make you so war and it down and he's a warmer. Set it go back, tea a bonnet. Monire, good molisi. Say, are you below a bye? Aya baba wa okun ni ma sa kaaki ma sa koko bi awo won se ni lari ama wo ye so ma le ori be na baba re se n bo wa laye esin obeni itani se si ki se nu ile bi ma n gogo won le fun lesi papa roma mo si fomi toro re je kori mo je n toro o tun fe kemi o tun re sun danu se n to fe nu ti e gbona se wo so mode he ko si nkan kan to le so dowo nu gbogbo nti mele ko si ko ronu si ni to le dowo If not happens, you need to buy.
jogun ebun omo mi balagi o si le omo ni jogun ebun omo mi mama ku o mari lo o omo mi mama ku o mama lo o duro simi adura pataki re tu ye ki gogo abi amusa mi si ani fo wa gbomo wa si ami edumare duro simi agba ewo bi iresin o dun waju gugu egbe re nberi fun won ni o mo lo waju baba ni duro simi sakoti o se fuwe batanyu lai lai tani je padi gbanan ku erin Muyiwa Ademola la fita koko tan o pitu meje to de panu gbo aburu lori aburu ajalu lori ajalu a je ran ba pe ni agogun orun ajagumale o dodo orun oro dile njaran ah omo olomo duro simi lo fi en gugu apa yi sokun ti jani adebayo lo se awon agbo sore lo ko pa nbe jire ko soko iya wero ola iya igwe sai balogun fati abalogun ara kan gudu Muyiwa Ademola funra re epsilon production for idile idumota lu eko lo npe lo nta telephone 264-0240 duro simi mara meji mara meta mewa ni ora ko le tin kari ile duro simi ah film ni Back to close. What's your mom? What's up? Madam, real more.
jo to ba don wewo ko ni ron bayi o yin sir my dear be to ju $60 to ba le ti la ro la ko wa gbe ko lo deposit e si bank ko ti gbo o gbo sir ma la le sir ni nisi nde e ko sir ma worry ya o mi a tell mi lo to ti gbo o da o da ro boli boli be es show bi pe mo de do po not at all mo lati lo si Abuja lady preparation ni mo nse my dear gbala on mi okay bi tele tele okay nice boy 100% loyalty lo ni si ni lati igba ti o de ti wa lodo mi owo mi o ti ri yes e se ngo yeah o le ko won ti seun na no a ti seun ah bo ti ranti sa bo ti ranti bo ti ranti ah e bo jo meta lo jo kon ko elu e pe le wa so e de ki me ki me wa e pa wa bo ti e ko ra e bo mi lo ko sinu jam kan wa la yen lagbara kan strategy ẹni tí ó jẹ́ àkọ́bí inú ẹbí mi onógun ọmọ pé ó parí kéèsì ẹ̀dẹ̀ lágbára gan tó ló ti dé kóòtù ip tó wá ń lu kéèsì wá pè wá gẹ́gẹ́ bí bó ṣe láàánú ẹbí wa pé ká má wo ọ̀rọ̀ ìran tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí èèyàn máa ń gbìyànjú ni ó ní pé ká sáré sọ́tún ká sáré sí òsè pé ká wá owó díẹ̀ ká gbé fún adájọ́ tó fẹ́ ṣẹjọ́ yìí kẹjọ́ yẹn lè fi bọ̀ wá everybody ló mọ̀ yìí pé ẹgbọn mi ò mọ nǹkan ń pa ìṣẹlẹ yẹn nǹkan ló pààyàn ṣùgbọn olórí ẹjọ rẹ bẹẹ yẹn pé ká gbìyànjú tiwa ká prevent kí wà láwọn ìṣẹlẹ torí ẹni mo ṣe bẹsẹlẹ kiri kò dẹsẹ bí kò sára ò ní mo ṣe wá bá ní pé kẹjọ tí ọlọrun ẹ bá mi wá ₦200,000 tí wọn ní kí n mú wá agbára ọlọrun tá a bá dẹ ti yan lè kí sí màá sáré bí owó ẹ ṣe máa padà ẹyá mi màá dẹ fún yín padà. Thank you.
Ni ojo ti isele